ẹ̀lẹ́ o ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé wòyí o. Mo kí gbogbo wa, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọ̀dọ́, mo kí arúgbó, mo kí gbogbo wa káàkiri orílẹ̀-èdè àgbáyé níbi tí a ti ń gbọ́ mi. Èmi ọmọ yín Ọmọ́wùmí Sisi Akọ́mọlédè ló ń bá yín sọ̀rọ̀ lórí ètò wa tòní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti máa wá tẹ bọ́tìnì pupa tó wà ní ìsàlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń béèrè ìbéèrè, tí ẹ ti ń ṣe àfikún, tí ẹ ti ń bá wa sọ̀rọ̀. A dúpẹ́ o, àmọ́ rírì ohun tí ẹ ṣe fún wa, ẹ ṣé. Fún ẹ̀yin tí ẹ ti ń bá wa tẹ bọ́tìnì náà, fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa lónìí, gbogbo àwọn fọ́nrán tí a ti ṣe, ẹ lè lọ wò lórí ẹ̀rọ wa. A ti sọ̀rọ̀ lórí èdè Yorùbá, ìwúlò èdè Yorùbá, ti sọ̀rọ̀ lórí àtúpalẹ̀ àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá, a ti ṣèkúnrẹ́rẹ́ àlàyé lórí àwọn álífábẹ́ẹ̀tì, kọ́nsọ́náǹtì, fáwẹ́lì. Ní báyìí lónìí, a máa sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ méjì ní èdè Yorùbá. Ọ̀rọ̀ méjì ní èdè Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ní èdè òyìnbó, tí ènìyàn bá ń kọ́ èdè, a máa ń lo lẹ́tà méjì, lẹ́tà mẹ́ta. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní èdè Yorùbá lónìí, ohun tí a máa kọ́ wa ní lẹ́tà méjì ní èdè Yorùbá, àwọn ọ̀rọ̀ méjì. Kí a tó máa bá wa sọ̀rọ̀ lọ, a máa ṣàlàyé bí àgbékalẹ̀ àwọn lẹ́tà ọ̀rọ̀ méjì yìí ṣe máa jẹ́. Ní èdè Yorùbá tí a bá fẹ́ ń kọ ọ̀rọ̀, a máa ń mú kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì papọ̀ kí a tó lè kọ ọ̀rọ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí eléyìí tí mò ń bá yín sọ, tí mo bá sọ pé ọ̀rọ̀ ó jẹ́ ọ̀rọ̀ mẹ́ta. Mẹ́ta nínú ọ̀rọ̀ yẹn, fáwẹ́lì, kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì, òun ló jẹ́ kó jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nínú àwọn ọ̀rọ̀ tí mo máa bá yín sọ lónìí, mo máa bá yín sọ̀rọ̀ nípa fáwẹ́lì. Mo máa fi àwọn kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì máa fi ṣe àpẹẹrẹ fún wa. Bà, bí àti é ló fún wa ní bà. Ó túmọ̀ sí pé lè, kí nǹkan bà lórí nǹkan, ẹyẹ bà lórí ilé. Da, kí nǹkan da, dí àti á. Ó túmọ̀ sí pé ó dára, good. Fà, fí àti á. Ó túmọ̀ sí slow, kí nǹkan má jáfáfá. Ga, gí àti á. Ó túmọ̀ sí kí nǹkan ga, tall. Tolú ga púpọ̀. Gbà, gbí àti á. Ó túmọ̀ sí take. Júmi gba owó. Ká, kí àti á. Ó túmọ̀ sí kí a ká nǹkan. Ká, Tolú ká ọsàn. Pluck. Á, í àti á. Ó túmọ̀ sí kí nǹkan fún èèyàn, tight. Aṣọ yẹn a, gágá. Jà, jí àti á. Ó túmọ̀ sí fight. Dúpẹ́ jà lánàá. Lá, ó túmọ̀ sí leak. Dúpẹ́ lá ọbẹ̀. Má, ó túmọ̀ sí kéèyàn má ṣe nǹkan, don't. Má lọ ibẹ̀ yẹn, don't go there. Nà, ní àti á. Ó túmọ̀ sí stretch. Nà, ó túmọ̀ sí beat. Ó pín sọ́nà méjì. Àwọn èyí tó yàtọ̀ nínú wọn, àmì ohùn ló jẹ́ kó fi yàtọ̀. Pa, pí àti á. Ó túmọ̀ sí kill, kíyàn pa nǹkan. Ọ̀kẹ́rẹ́ pa eku.
Rà, rí àti á ó túmọ̀ sí buy. Mo ra oúnjẹ lánàá. Sá ó túmọ̀ sí sí àti á. Sí àti á ló fún wa ní sá. Run, ó sá lọ. Ṣa, ó ṣa. Ṣì àti á, ó ṣá. Aṣọ náà ṣá. Fade, nǹkan tó ń sọ nìyẹn. Fade. Tà, ó túmọ̀ sí sell. Tí àti á ló fún wa ní sell. Wá, wí àti á ó túmọ̀ sí wá. Wá ó túmọ̀ sí come. Wá gba ìwé. Come and take. Wá. Yá, yí àti á ó túmọ̀ sí borrow. Ó túmọ̀ sí borrow. Mo máa ṣàlàyé fún wa ọ̀rọ̀ méjì, lẹ́tà méjì ní èdè Yorùbá tó ní a nínú. Dé, d àti a ló fún wa ní dé. Olú dé lánàá. Arrive. Gé, cut. G àti a ló fún wa ní gé, cut. Gbé, b àti a ló fún wa ní carry. Ké, kí àti a ló fún wa ní cry. Ó ń sunkún. Lé, lí àti a, ó lé nǹkan. Lé, lí àti a, pursue. Pè, p àti a, mo pe Tolú. Call, pè, call. Sè, mo sè oúnjẹ. Sí àti a ló fún wa ní sè. Cook. Ṣe, mo ṣe iṣẹ́. Ṣì àti a ló fún wa ní ṣe. Ṣe, do. Wé, wí àti a ló fún wa ní wrap. Mo wé, mo wé. Wrap, mo wé gèlè. Wrap tàbí tie. Yé, yé, ó pín oríṣiríṣi. Yí àti a ó fún wa ní arch. Ẹyẹ yé ẹyin. Ẹ, bí àti ẹ ó fún wa ní bẹ. Cut, mo bẹ iṣu. Dẹ, dí àti ẹ ó fún wa ní dẹ. Ó dẹ tàkúté. Set trap, lánàá. Ó dẹ tàkúté lánàá. Fẹ́, fí àti ẹ, blow. Mo fẹ́ atẹ́gùn sí ìwé. Gẹ̀, gí àti ẹ, mo gẹ irun. Cut. Gbẹ́, bí àti ẹ ló fún wa ní gbẹ́. Mo gbẹ́ ilẹ̀. Cultivate, plow. Mo gbẹ́ ilẹ̀. Jẹ, jí àti ẹ ó fún wa ní jẹ. Mo jẹ iṣu. Eat. Kí àti ẹ ó fún wa ní kẹ̀. Spoil. Lẹ, lí àti ẹ ó fún wa ní lẹ. Ó lẹ.
dúpẹ́ lẹ lazy. Pẹ́, pí àti ẹ́ ó fún wa ní pẹ́, late, ó pẹ́ dé lánàá. Sẹ́, ó sẹ́, sí àti ẹ́, ó sẹ́ ògè, sieve. Ṣẹ̀, ṣí àti ẹ́, ó ṣẹ̀, ó ṣẹ̀. Offend. Tẹ́, tí àti ẹ́, tẹ́, tí àti ẹ́ ó fún wa ní tẹ́, ó tẹ́ ẹní. Láì, ó tẹ́ ẹní. Wẹ̀, wí àti ẹ́ ó fún wa ní wẹ̀, ó wẹ̀ lánàá. Bath. Yẹ̀, yí àti ẹ́ ó fún wa ní yẹ̀. Sleep, ó yẹ̀, ó yẹ̀. Níbí ni mo máa ti dúró lórí ètò wa tòní. Fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé o. Tẹ́ wá ní ìbéèrè tàbí àfikún lórí ohun tí a ti ṣe, ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó wà lórí máwòrán tí a fi hàn yín. Ẹ bá wa tẹ bọ́tìnì pupa náà gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe. Fún ẹ̀yin tí ẹ ti ṣe, a dúpẹ́ lọ́wọ́ yín. Fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, fún ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí ètò tí à ń ṣe ní àsìkò holiday, àsìkò ìsinmi fún àwọn ọmọ wa ní àsìkò yìí, ẹ kàn sí wa láti kọ́ wọn ní bí a ṣe lè sọ ka èdè Yorùbá ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.